Kilode tí ààrẹ Bọ́lá Tinubu fi ń ṣubú lọ ṣubú bọ̀ báyìí. I'm a traditionally Yoruba boy. I did my dobale. Bẹ́ẹ̀ ń làwọn kan bú odidi ààrẹ Bọ́lá Tinubu wípé ìṣubú òmù òtò wọ́n tún lọ ṣubú láwé. Àbírú kílẹ̀ yìí ṣàlẹ̀ pé àgbà ti ń dé sí ààrẹ Bọ́lá Tinubu tó báyìí ni. Ṣé ẹkú rántí ṣé ò gbàgbé wípé ìṣubú Tinubu alákọ̀ọ́kọ́ irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní June 12 ọdún 2024 tí wọ́n làwọn dọ̀bálẹ̀ fún democracy ni. But it is a day to celebrate democracy. Why doing dobale for the day? Ṣùgbọ́n ìṣubú orílẹ̀-èdè Turkey yìí kí ni ká ti pé o. Ṣàlẹ̀ pé òtútù orílẹ̀-èdè Turkey ló pọ̀ tó bẹ́ẹ̀. Àbí bàbá Bọ́lá Ahmed Tinubu ti dúró lórí ẹsẹ̀ pẹ́jù ni. Ṣó wá tó torí. Ṣó wá yẹ kọ́mọ Nàìjíríà máa bẹnu àtẹ́lù wọn tó báyìí. Ṣé bí iṣẹ́ ìlú kórílẹ̀-èdè Nàìjíríà lọ gòkè àgbà. Òun náà wọ́n kú bá lọ. Ìṣubú ọmọ ẹ̀dá kì í ṣòpin ìrìn àjò. Àwọn ààrẹ lórílẹ̀-èdè kan náà ti ṣubú bẹ́ẹ̀ rí. Ṣá ti wá gbàgbé ni. Ti Joe Biden yìí ń kọ́. Odidi ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Amẹ́ríkà. Kódà ààrẹ àná ní Nàìjíríà. Olóògbé Muhammadu Buhari àwọn náà ṣubú rí. Ṣé kéèyàn wá ṣubú ṣóun ló wá jẹ́ tuntun ni. Ẹ wò ó lóòótọ́ bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dàgbà. Ṣùgbọ́n tá a bá ń panupọ̀ gbàdúrà fún wọn wọn ò ní ṣubú mọ́. Àbí. Wọ́n sún mi ò ríro.